wọ́n ní Ifá ní ohun Olódùmarè. Ṣé lóòótọ́ ni? A jẹ́ pé táwọn òòṣà bá lọ sọ́dọ̀ Olódùmarè, àbí wípé k'Olódùmarè tó dá Ifá, àwọn òòṣà tó kù adití ni wọ́n ò lè sọ̀rọ̀ tó bá ti Ifá. So Ifá ló máa sọ nǹkan tó wà lọ́kàn Olódùmarè fún àwọn òòṣà tó kù. Baba ńlá irọ́. Ifá ní ọ̀rọ̀, ọ̀nà táwọn òòṣà fi ń bá àwọn ènìyàn sọ̀rọ̀. Kì í ṣe pé ẹnu ọ̀rọ̀ Olódùmarè. So òun ni agbẹnusọ Olódùmarè. T'Olódùmarè ò bá ní Ifá, Olódùmarè ò lè sọ̀rọ̀. Àbí so àwọn òòṣà tó kù náà wọ́n dití, wọn ò gbọ́, wọn ò dẹ̀ lè sọ. So Ifá ló wá ń sọ̀rọ̀ fún wọn. Àní baba ńlá irọ́ ni òrìṣà. Wọ́n lẹ́nu, wọ́n lápá, wọ́n ń sọ̀rọ̀. Tí Ifá ò bá dẹ̀ sí, àwọn òòṣà yìí wọ́n sì máa gbé ìgbé ayé wọn lọ. Tẹ́ bá lọ wo hierarchy bí wọ́n ṣe dá àwọn òòṣà yìí according to ranks, ibi tí Ifá wà ó sì jìnnà. Ifá ní ọ̀nà táwọn òòṣà fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Kì í ṣe ọ̀rọ̀ tó ń jáde látẹnu Olódùmarè. Ọ̀nà tí àwọn òòṣà fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀, òun ló ń pè ní Ifá. Ifá àti Èṣù láàlú ògiri òkò, iṣẹ́ wọn fọ́ dọ́gba. Iṣẹ́ wọn ó fẹ́ dọ́gba. Ẹ má jẹ́ kí n la gbogbo ẹ̀ tán, mo sì ń bọ̀.